dídùn ládùn jù mọ́mí wàwà onípùrọ̀ mọ́mí wà ẹ ṣé tẹ́ tọ́ wá dàgbà o appreciation wà rèé ẹ dákun ẹ gbà bó ti rí bàbá wa dẹni ọ̀la o wa ó tún padà wá sànjọ́ mọ́mí o kẹ́pẹ́ láyé mọ́mí o ẹ ó jẹun ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọ́ lójú akọ́lápá kó sẹ́nu tírélà àkútù ẹ̀. wúrà wá ti lé lọ́dún kan ló ní Ògè Ayọ̀ dákun wá bá wa kí àwọn ọmọ ìbílẹ̀ yẹn ló pè mí sórí aago wọ́n ní Ògè Ayọ̀ dákun wá bá wa kí wúrà iyebíye tí ń ṣọjọ́ bí lónìí wọ́n ní báwọn bá fò níjó fọláyọ̀ fojoojúmọ́ dunnú nítorí wúrà wọn ó tó bẹ́ẹ̀ ò jù bẹ́ẹ̀ lọ wọ́n ní báwọn ló wàrà sanyán fún ọ báwọn ló wàrà láàrin bàbá ṣọ báwọn ló wàrà yún bàbá lẹ̀kẹ̀ wọ́n láwọn mọ rírì rẹ̀ Olúbùnmi aya Òbílẹ̀yẹ ni mo ké sí o nọ́ọ̀sì tó mọ òye náà ni mò ń pè lọ́wọ́lọ́wọ́ èní lọ́jọ́ ìbí rẹ̀ èèmà ní dọjọ́ ẹkún fún ọ ó ti ṣọdún òní ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba àwọn ọmọ rẹ̀ ní mọ̀ pé ọ ní gbèjègbẹ́jọ wọ́n wá ní mọ̀ kí ọ bí ológun ẹrú wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n yìí wọ́n fa ọ wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ wọ́n ní bóde pálọ̀wọ̀n bàbá tìrì àtìlé ọkọ tó fẹ́ ọ láya mẹ́bí wọn lọ́mọ wọn nílùú Èkìtì ọmọ wa ọmọ ẹkùn ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́n ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrì wọ̀ òbí tó bá fẹ́ ni àwọ̀ sápò ẹni èyí tó fẹ́ ni àwọ̀ sínú gbó ọmọ ẹranko búburú àsìrò òun jẹ ẹ̀yin lọ́mọ olódò ara ọmọ ẹkùn tó ń fi torítorí ọmọ ẹkùn tó ń fi tìrùtìrù ọmọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta ọmọ olóṣèkùn àṣẹ̀yìntì ẹ̀yin lọ́mọ alágbogbo ajílù ẹ̀yin lọ́mọ olókè mẹ́rìndínlógún mẹ́ta dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ ọ̀kan là ń bọ tá ò gbọ́dọ̀ wodò ọ̀kan là ń bọ tá ò gbọ́dọ̀ wodò ọ̀kan yòókù olóríṣà tí wọ́n fi ń bọ́lé àwọn bàbá tó bí Olúbùnmi aya Òbílẹ̀yẹ jẹ́ ń bá òdélé ọkàn tó fẹ́ ọ láya aya wọn nílùú Ìjẹ̀ṣà mọ́jú apánàdà ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ kékeré ọwọ́ àwọn kì í mú kàn yẹn gan àgbàlagbà wọn gbọ́dọ̀ jọ ká bàbà bí wọ́n bá mọ bí òkú rọ bí ò bá ju bíntì ẹ dákun ẹ lọ rèé fún Jẹ̀ṣà jẹ èmi ò mà lè bá Jẹ̀ṣà jẹ kí má jòbí tó gbọ́ kékeré ìyan funfun bẹ̀lẹ̀bẹ̀lẹ̀ la fi ń jẹ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lọmọ ẹ̀rọ wọn sí múná roko Ìjẹ̀ṣà ló ń sin tòlótòló ẹrú bàbá tí wọn ló ń sin pẹ́pẹ́yẹ Olúbùnmi ọmọ ọlọ́jọ́ ìbí òní kórìjẹ́ òpẹ́ láyé àná ò ti ṣọdún èníṣẹ́ kò wá ní jáṣe mọ́ fún ọlágbọ̀rọ̀ Ọlọ́run ọba ó tún ṣe mí sí nínú owó nínú ọmọ aláfíà òun ẹkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún òní sọmọnù òní dọ́pọ̀ ọ̀sán gbogbo ìwọ fúnra rẹ òní rìnà sọnù ẹni ẹlẹ́ni òní gbà ṣe rẹ ṣe àwọn ọmọ rẹ òní dọ́mọ lọ́mọ àwọn ọmọ rẹ òní dọ́mọ lọ́mọ lọ́jọ́ ń pè ya àwọn ọmọ rẹ a ò ní fi ọ́ ṣàwàtì lágbára Ọlọ́run ọba abiyamọ tòótọ́ ni ọ́ abiyamọ tòótọ́ ni ọ́ àwọn ọmọ rẹ wá ní ìmọ̀ sọ fún ọ wípé happy birthday to you.